máa sín gbẹ́rẹ́ sá. sọ́ọ́rí ìtọ́rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ òun níwọ̀ ìwọ́ gbà. ẹ̀dùn. pansa fura pansa jana ajá fura ajá jìn onílé tí ò fura olùmí Àbíkẹ́. bàbá mi. Àbíkẹ́. bàbá mi. kì í sóun ló gbọ́ pa rẹ̀. bàbá mi òun ló gbà á. ẹ ṣé o. ilé ẹ̀mú tí mo ń bá a. Alábí. bàbá kí ló. àwọn kọ́kẹ́. àní èso bí n bá sọ fún ọ bẹ́ẹ̀ mi mú bí o ẹ ó yẹ kó o gbà tí mò ń sọ fún wọn gbọ́ àlọ́ nǹkan ló gbọ́ pa lọ́wọ́ rẹ̀. ọlọ́run ṣeun. wọ́n lè fi ká gbọ́ pa. ọkàn balẹ̀ Alábí bí wọn náà mọ̀ mí. bẹ́ẹ̀ni. nǹkan ló gbọ́ pa òun. níbo lọ pa mi wá. nǹkan ló gbọ́. ọ̀dà ọmọkùnrin mo ló nǹkan ló gbọ́ pa rẹ̀. abẹ́ ṣe o. abẹ́ ṣe o. ó ti yé mi. nǹkan ló gbọ́ pa. ó yá túlẹ̀. túmílẹ̀. olórí burúkú ló gbọ́ pa. túlẹ̀. jọ máa lọ. túlẹ̀. wọ́n lè fi túmílẹ̀ mi kọ́ bọ̀ gbọ́ pa. bàbá. bí n bá nínú ìjọ lórí omi ó yẹ kó o ní ìṣẹ́rù rẹ̀ wá ní. bẹ́ẹ̀ni omi fara rẹ̀ balẹ̀ ilẹ̀kùn ní mòróde ni ológìnní mi bá gbàjà ojú rẹ̀ tó lé lóko. òótọ́ tó bàbá. túlẹ̀. kí n tú. jọ máa lọ. ẹ tú. wọ́n ní n tú ẹ. bàbá ṣe túlẹ̀ jọ máa lọ. mo ní o tú. arákùnrin ló gbọ́ pa lọ́wọ́ n ó gé ọdí ọ̀dí sí kó tó máa lọ. ara rẹ̀ balẹ̀ bá rẹ̀ ó jáde. sísá rẹ̀. ìmọ̀ mi bẹ̀. àti iná ni ìwọ náà mọ̀ bẹ́ẹ̀ wọ́n gbà jáde fún ọ ara rẹ̀ balẹ̀. má gbọ̀n ju o. tú. mo ti so kinní ọ̀hún gan le jù ni inú ẹ̀ ń bí. gé fàdágé wọ́n lè fi kọ́ bọ́ pa. ṣe sùúrù. ọsẹ jẹjẹ o. lémi náà. torí wọ́n ti ní kí n tú ẹlẹ́yìn sí kí n ní ẹ̀ mọ́. bàbá ẹ ṣe o ẹ ṣe wo. ó ti yé mi dáadáa níwọ. ó yé mi. Àbíkẹ́. bàbá mi. fọkàn rẹ balẹ̀ so ti yé báyìí. ọ̀rọ̀ yóò bẹ yé mi mọ́ o. mọ́ mi kàn ọ̀pá rẹ̀ ó padà sí ọ lọ́wọ́ èmi kì í ní wọ́n gbà fún ọ so ti yé ọ mọ́ mi kàn ó fara balẹ̀ ń bẹ̀ wọn. Alábí máa ń fojú tó mọ̀. ó dà mo ti gbọ́. ẹ̀yìn o gbá kínní lọ. bàbá mi. ìdílé kọ́ mójútó dáadáa láàrin ìṣẹ́jú díẹ̀ sí kọ́ mú wọlé. mo ti gbọ́. kò sí sọ̀rọ̀ iná rẹ tó jólóko màjàlá rẹ ti délé wá ròyìn ọ̀rẹ́ mi ò dìran mọ̀ ń bọ̀. ó yá já wọlé. wọ́n ti ní nǹkan ló gbọ̀ pa lọ́wọ́ rẹ̀ já wọlé ṣe sùúrù díẹ̀díẹ̀. Arọ gidigba. Tanu. èèyàn ni arọ gidigba sọ́ọ̀mà pé dúdú báyìí ńláwọ̀ ayé funfun báyìí ńláwọ̀ ọ̀run mi là òkùnkùn bírímù ńláwọ̀ àwọn ìyá mi ò sọ̀rọ̀ ga bọ́mi béèyàn bá fọwọ́ gáwọn ìyá mi lójú yóò pè kú jẹ lọ́wọ́ ẹ̀bọra wọ́n ọtí tẹ́ o àtòkùkù àtàgé méjèèjì ti kẹ̀yìn sí ọ látòní lọ èmi mo wí bẹ́ẹ̀. ó ṣe o. níwọ. ọmọ kú ni mí kú ò gbọdọ̀ pa ní ọmọ àrùn ni mí àrùn ò gbọdọ̀ gbé mi dè ọmọ ayé ni mí ayé ò gbọdọ̀ gbé mi ṣe. èmi ló bá wa. ilé mi náà mo ti rí pẹ́ẹ́nù rẹ ti gbó sásá lémi ni wọ́n sọ̀rọ̀ sí báwọn wọ̀ mí farabalẹ̀ kọ́ gbọ́ mi ìbínú mo bá wá ó sì mọ̀ pé bí bá bínú bá ń bí Ṣàngó ni mo lè sọ gbogbo bí táwa yìí mo lè sọ bí pẹ̀tẹ́lẹ̀ èmi kì í ní mo wí bẹ́ẹ̀. mo fẹ́ kó o mọ kinní kan ọ̀tá lèmi àti ẹ̀ bájá bá sì wọlé tẹkùn ó wọlé tó fẹ́ fẹ̀jẹ̀ wẹ̀yìn jẹ́ sọ kinní kan fún ọ bọ́ ọ bá pẹ́ńbi tó wà inú lè bí mi kí n pààyàn kí n ṣe ṣinú bí. lẹ́mi náà. bẹ́ẹ̀ ni sọ́lá ni ajé ni mo ní pẹ́ kọ́rọ̀ nítorí o bá fẹ́ gan ni kó o sọ fún mi. èmi agbẹ́bọ̀ sà wọ́n jẹ́ kó yí ọ̀pẹ́ mi gẹ́gẹ́ ní kú tí ń gbé ní ipa tí ń pa ní sátìyèsíyè wọ̀ mí ìbínú mo bá wá lónìí ó sì mọ̀ pé bí bá bínú bí Ṣàngó ni àwọn gidigba èéṣe tó ń fọwọ́ padà mi lójú èéṣe tó ń tẹ ìwọ ká mi mọ́lẹ̀ bá a bá tẹ̀ mí mọ́lẹ̀ wọ́n gbọ́ mi wọ́n pa ọ́ wọ́n sọ ọ́ dìda. wọ́n á kó bẹ́ẹ̀
sọ láàrin àti mú ní pẹ́ kọ́rọ́ nítorí o bá fẹ́ gangan bó o ṣe ń pẹ́ bí inú ń bí ni mo sì lè tutorí tiẹ̀ kí n pààyàn nítorí o bá ṣe wá ṣe gangan ni mo fẹ́ gbọ́ ọ̀tá ni wá bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ó sì wọlé tọ̀ mí wá ní wọlé tukú ni o nítorí o bá fẹ́ gangan ni kó o sọ fún ṣèbá tiẹ̀ lọ. àrò gidigba mo rí pẹ́ẹ́nù rẹ ti gbó sásá ìwọ tó jẹ́ pé lédi ìwọ a máa dọ̀bálẹ̀ wájú ẹ̀mí kìíní ìwọ yìí ilé mi náà ọ̀dà fìnnú lẹ̀ wò mí dáadáa ọ́ pé àwẹ̀lé ajá rẹ bó de èmi rẹ̀ la lọ́rọ̀ bí bẹ́ẹ̀ kọ́ wọ́n dáná sunlé wọ́n dáná soko wọ́n fojú rẹ̀ gbolẹ̀ èyí ni mo bẹ́ẹ̀. bí n bá wá payá mi jáde wọ́n ọ̀bá rí tú kankan fi pa wọ́n pàjá fún ọ sì jẹ. wọ́n jẹ́ kó yí ọ pé mi gángan lẹ bọ́ra ńlá bí fún gbalaja bẹ́ẹ̀ ni ewé ńlá ni mí mo ní tẹ́tẹ́ lórí omi èmi lọ sí bàtà ńlá mo ní kẹ́kẹ́ lókè odò gbogbo ara mi kìkì ogun wọ̀mí wọ́n sọ yín lọ sí ibi àjárọ̀ orí yín ò ní tó kí ẹsẹ̀ yín ò ní tó lẹ̀ níbi ni mò ń wí dẹ̀. ẹ̀lẹ́ o fún iná mò ń bọ́ọ̀lù jẹ́ ń bó dé. fara rẹ balẹ̀ sọ́ọ́rí wòmí dáadáa ìbínú mo bá débi inú bí mi bẹ́ẹ̀ ni mo gbóná wòmí tọ́ọ̀bà fẹ́ kí n sẹ́yìn bọ́ sẹ́sẹ́ sojú ọ wà wọlé báyìí ọ lọ gbé ọ̀pá ọmọ mi tí ń bẹ lọ́wọ́ rẹ ọ gbé jáde fún mi wọ́n sì mọ gbé nǹkan mi lọ jẹ́jẹ́ bí bẹ́ẹ̀ kọ́ gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ yín. ọ̀pá bò ó bàbá ìmọ̀pá ọ̀pá bò ó kí ni wọ́n fọ̀pá ṣe. ọmọpá. ìmú. ọgbọ́n kàṣà ẹtí báyìí lè dùn lò etí inú sí. tọgbọ́n tó wí kọ̀mọ́pá kankan wo Agẹmọ wọn ò fẹ́ dáná bọ́ ọ ṣe fẹsẹ̀ rẹ ní wálé mi tó fẹsẹ̀ rẹ ní padà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ọgbọ́pá arọ gidigba sọ gbọ́dọ̀ lẹ́nu ayá rẹ. ọba Agẹmọ yìí ń gbé. ó lè purọ́. wọlé kọ́ ọmọ pàbó de báyìí bíbẹ̀ kọ́ iná làǹbí tá a dúró yìí. Agẹmọ wa ọlọ́run ọmọ pàṣẹ nǹkan mi ń bẹ nínú rẹ̀ ni èmi ló dé gan. ọgbọ́pá. bàbá yìí ń gbé bí bá gbé sọ fún baálé mi. níwọ náà arọ gidigba ìwọ náà máa pé ilẹ̀kùn ní mímọ́ orí númọ́rọ́ de ni. sọmọ sẹrọ mọ́ra kíkọ́ kọ̀ọ̀kan pa ni. wá ó lé fùrù kọ́kọ́ mọ́ mi wá o ìbẹ̀rẹ̀ mi ló mọ o ọmọ parí mi bọ́ bá sì mọ̀ parí mi ọmọ bí tí mo kù sí kí n ṣe ọ bẹ́ẹ̀ nílẹ̀ tí ò tójú ẹni sú òkùnkùn rẹ̀ tó rórí o dákun mọ́ kọjá àyè rẹ o bó bá kọjá àyè rẹ iná mú ọ níbi tó wà èmi mo sọ bẹ́ẹ̀. sẹ́ẹ̀rí bí n bá jáde bí tí n bá mọ̀ pa òun lọ ilé yóò gbiná èmi kì í mọ̀ wílẹ̀ wọlé rẹ kó mọ̀ pa bó lè. ìmọ̀pá kankan bàbá. níwọ̀ àwẹ̀lẹ̀ níwọ̀ ọlọ́run ọmọ pa. wọ́n sọ dáradára èmi mo wí bẹ́ẹ̀. baálé mi ẹ sì wòran. Agẹmọ pàtó ọwọ́ rẹ fún mi mo fẹ́ rí tiẹ̀ mọ bọ́ ọ ṣe tó dáná fún mi kí n yá bómi ìjà kaná fún mi mo fẹ́ kọ́ ọba wò táyọ̀ bàbá Agẹmọ ẹ kí ni sọ wọ́n mo fẹ́ kọ́ ọmọ kìíní kan ilẹ̀ tí ò tójú ẹni sú òkùnkùn rẹ̀ tó lórí o ó mọ bẹ̀rẹ̀ mi ní o mọ bí tí mo dé o bó bá sì mọ bí tí mo dé o mọ bí tí mo kù. Agẹmọ ọ̀tẹ̀ lémi bẹ́ẹ̀ mo sọ fún ọ lémi náà ọ̀tẹ̀ ọ̀dà mọ ọmọ ká mi dúró ọmọ mi rìn mi jápè náà ọmọ má di oṣù tèmi mo fi jẹ̀yà lóde kí ni sọ ojú ọmọdé wò. yóò da kò sí ṣòro ẹwọ́ fa abalẹ̀ kan gbọ́ mi ìwọ náà mọ̀ pa ọkọ ẹ sẹnu sàmùsàmù sẹ́mi kiri. ẹ mọ wo tẹ̀yìn ọjà kun ipò tí mo wà ní ẹ wo bàbá Agẹmọ. wo kò sí kankan ó dà kó tó pàgbàtà àdìpá kó lórí ẹ bẹ́ẹ̀ ni. ẹ̀yin tó láyé o ẹ̀yin tó láyé o ẹ̀yin tó láyé o ẹ wá gbóhùn ẹnu mi ká ẹ sàṣẹ. padà rẹ balẹ̀. ọ̀pàpà parada. bàbá ọ̀pàpà parada ọ̀pàpà parada ọ̀pàpà parada bí òkúlù tó bá bọ́ mọ́ mi yóò pa wọn dání. parada. bọ́mi máa wí fún ẹ fún ẹ láti bí. mo lé dédé lórí omi èmi lọ sí bàtà ńlá mo lé dédé lóko ọdọ wọmi èmi lọgùn abíbisọ́gùn ni bí bá dí mi ìyá mi bí bá dí mi lọ́jọ́ wọmi bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ ẹ má mọ́ kọ́ mi padà. ẹgbẹ́ mi ni bàbá Agẹmọ. sọ́ọ́ni olúwa yà rẹ̀ bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ bá dá ọmọ mi padà ríra wò ẹ ti fọwọ́ tẹ́ ibú náà yà ikú pa gbogbo yín èmi Agẹmọ sàmúlò mo rí ọ. ṣé kò ní nǹkan ní ìlú ìṣúná bá lọ. Bọ́lí kàmi tọ́lé ní ìsúná lọ. Bọ́lí kàmi tọ́lé ní ìsúná lọ. Bọ́lí kàmi tọ́lé ní ìsúná lọ. Ọmọ mi dà.
ọwọ́ ọgbọ́mọ rẹ pamọ́ ní nǹkan kó ní sọ́wọ́. Ibo lọ gbé fi o. Lábẹ́ mi pé wọ́n sọ fún ọ. Mo sọ fún ọgbọ́n lákì nínú rẹ̀. Tọ́jú ojú rẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọmọ mi kò ṣe nǹkan tí ó ṣe. Yóò bó ṣáṣá yóò sì mọ̀ ṣáṣá níbi tó wà. Wàá gbọ́ kinní kan. Wò mí dáadáa kókó sáré ni mí amójúlé kókó bí ọ̀tá. Ọmọ kú ni mí ikú kan ò lè pa mí ọmọ àrùn ni mí àrùn kan ò lè gbé mi dé. Ẹni bá fọwọ́ bà mí ó fọwọ́ bà ná. Bẹ́ẹ̀ ni Ṣàngó ni mí Àjàbí. Kò sí wàhálà. Ti wá dáná ogun fún mi ní kí n bọ́ yá. Wo ọmọ mi tó gbé lọ nǹkan kó gbọ́dọ̀ ṣe o bí nǹkan bá fi lè ṣe wọ́n pàtó 30 nínú ìran yìí ni mo sọ bẹ́ẹ̀ àmọ́ tí nǹkan kan ò bá ti wá ṣe á jẹ́ pé ẹ mọ̀ gbé ayé àlàáfíà wọ́n pa mí wọ́n ṣe nílùú yìí. Ìkótó ń ròdò òrìṣà ewé ń ròdò kọ́ríkótó ń ròdò òrìṣà ewé ń ròdò kọ́ríkótó ń ròdò òrìṣà ewé ń ròdò. Ǹlẹ́ o. Ó jókòó. Ẹ̀yọ́ dàbọ̀. Àṣẹ o. Èmi babaláwo àrùn gidigba ní bẹ́ẹ̀ wájú rẹ̀ kókó sáré amójúlé kókó bí ọ̀tá. Ọ̀rẹ́ bàbá mi nù. Bàbá rẹ̀ ń kọ́. Bẹ́ẹ̀nu ilé. Ọ̀rẹ́ bí ọ̀tá bàbá rẹ̀ náà ni. Tó níwọ̀n gba àbá tí bàbá rẹ̀ ti ń pariwo kiri ìlú tó ní ẹnìkan igbá kàtà lọ́wọ́ akétì àìgbálẹ̀ bá bọ́ ọmọ lọ́wọ́ ọmọ. Èmi náà wá rí i pé aṣọ tó kàn bù sí eégún báyìí náà ń pè jẹ́mu. Bẹ́ẹ̀ ni. Mo ti ṣe tán tí wọ́n jẹ ní ìhò wá gbọ́ mi dáadáa ìtàkùn tó ní kẹrin má wọdò báyìí òun tẹ̀rín ní lọ ọ̀pá rẹ̀ rẹ̀. Ẹ ṣeun bàbá. Lọ́wọ́ rẹ̀ síwájú kó gbà lọ́wọ́ mi. Ẹ ṣeun. Lọ́wọ́ síwájú. Ẹ wọ ọ gbọ́dọ̀ gbà. Ẹ wọ òun sá. Ikú o. Ọ̀pá mi ni. Àbíkẹ́ ọ̀pá rẹ̀ dẹ̀. Iná mú wà. Lélẹ́yìn kì í sọ̀pá rẹ̀. Èsù má sì ní ọmọ ìjọ ní ìkùsì lẹ́nu. Arọ gidigba. Arọ gidigba. Àbíkẹ́ mi ẹ ń gbà. Àgbákìlì rẹ̀. Ọ̀pá rẹ̀ lélẹ́yìn ẹ̀ kú ni. Ọ̀pá rẹ̀ ní jó gbà lọ́wọ́ mi. Arọ gidigba. Arọ gidigba. Ọgbẹ́ náà wojú ẹkùn mi. Wòmí ajá rẹ̀ wọlé ẹkùn wọn fẹ́ jẹ̀wẹ̀ bẹ́ẹ̀ ni. Èmi lọ́wọ́ lu àlùpàyídà fún lémi náà. Níwọ̀ lọ́wọ́ lé mi lọ gbé kó wá pàdé mi nulẹ̀. Èmi lọ mú ọ̀pá rẹ̀ wá fún ọ̀fẹ́ palọ́mọ lémi náà. Kò rí bẹ́ẹ̀ wo ló fọwọ́ ara rẹ̀ pé kú ìwọ ló fọwọ́ inú ara rẹ̀ parun. Káàsà. O ní kí n dọ́pọ̀ ọmọ rẹ̀ padà ọ̀pá yín ọ̀hún náà mo dá padà yìí. Ọ̀pá mi lọ dá padà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Èmi lọ mọ́pá ẹ̀. Wá òwú dúdú àtòwú funfun ìjara wọn yàn àbátálágẹmọ bá dábàá ìlú ṣàkóyígbà iwájú òkun náà òyìn òkun náà bàtà kún lókun là bọ́mọ lọ́jà mẹ́rìndínlógún wá sáré pápá òkú tẹlẹkú lẹ́kún wá rìn ní bẹ́ẹ̀ ọ̀nà jẹ́lẹ́kùn jẹ́lẹ́kùn olórí àti èrè lórí gbádùn gbà mẹ́ta là á pa dẹ́dẹ́ làánú ọmọ láyé ló kí ní ṣe ọ gbọ̀pá lọ́wọ́ mi. Káàrọ̀ gidigba láti kọ́ gbọ́ mi dáadáa ọjọ́ tá a bá ti rí ibi báyìí òun náà níbi wọlé wòmí ẹ̀ ń bá sẹ́ńtẹ́nì kan ṣe rí ojú rẹ̀ ó ní ẹni kò rí èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. irọ́ lọ́pọ̀ yẹ̀kú mo bá mo lẹ̀kùn lè dà mí inú bíbí ẹrú apẹ̀rú ẹ̀dọ̀ fùfù ọ̀fà apàwọ̀fà wo àbátálágẹmọ bá dáṣẹ́ àṣẹ ni wọn ò dá lábàá kọ́ ọmọ rẹ̀ dìde kó gbà pa ìlọ́wọ́ mi. wọ́n láti kọ́ gbọ́ mi dáadáa ìwọ ọmọ pé wíwá bí tó wá bí ajá ni ọ ti wọlé ẹkùn òní lọ́ọ́ fẹ́ jẹ̀wẹ̀ wọ̀mí ọ ti fa aṣọ funfun ránṣẹ́ sí wọn lóde ọ̀run ọ̀ní lọ gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹ̀ bọ̀ra. akẹ́ tí ní ẹ má torí mi kí ajá tí ní ẹ má torí mi jà ọkọ tí ní ẹ má fọ̀rọ̀ kọ́rọ̀ kọ́ mi lọ́rùn àkè torí gbogbo ká pajá àkè torí kíkàn ká pàgbò bẹ́ẹ̀ la kì í torí wéréwéré ká pò bókọ ẹ bá ní kí n kú ní òkú ẹ bá ní kí n ṣàrùn làwọn ò ṣe pa wo àṣẹ mi. fara rẹ balẹ̀ arọ gidigba njó síjó níwọ̀n náà láti rẹ kọ́ gbọ́ mi dáadáa nbolo ti rọ́ọ̀gùn tó ń sá. nbolo ti rẹ́ dẹ̀ tó ń pè. odò tá a bá fojú rí a máa gbé ni lọ. lẹ́mi náà. mo jáwé mo sì wá gbò mọ́ mọ́ níbi tí egbò ti ń jẹ́. ọ̀dà láti rẹ̀ kọ́ gbọ́ mi dáadáa ọjọ́ tá a bá ti rí ibi báyìí náà níbi ń wọlé. hárọ̀ gidigba wò mí ẹnu mi dẹnu àṣẹ
bẹ́ẹ̀ ni torí pé àṣẹ ọ̀ká báyìí ni ọ̀ká náà ní gbé àṣẹ ọ̀rẹ́ rẹ̀ rẹ̀ lọ́nà tí fọ́hùn gbogbo tí ń bá wí lónìí ó dàṣẹ. ìwọ ọmọ pé igbó dúdú báyìí ńláwó kóró ni ọjà ńláwó èrò alágẹmọ̀sùn láwọn olóde ìlàrọ̀ èjì ó gbé àtẹ̀wọ̀nà ńláwó olótùfẹ̀ àbí afáwọn ìyá mi àjẹ́ lọ́jọ́ tí wọ́n ti kọ́ ní ọ̀rọ̀ wáyé ayé wọ́n ní kí náà lọ́sẹ̀ wọ́n náà àwọn lọ́sàwọ́ ní ayé ni wọ́n wò mí dáadáa o ìwọ ti sáwọ́ kú òní dáadáa ló kú ó ti sáwọ́ lẹ́lẹ̀ òní dáadáa ló wọ̀sàn èmi kì í ní mọ̀ wí bẹ́ẹ̀. kẹ́tì ní ẹ mọ́ torí mi kí àjà ti ní ẹ mọ́ torí mi já mo gbọ́ ọkọ ti ní kẹ́ ẹ mọ́ fọ̀rọ̀ kọ̀rọ̀ ọkọ mi lọ́rùn àjò torí gbígbó kápájá. òní ni sẹ́ẹ̀. a kì í torí kíkàn kápágbò bẹ́ẹ̀ la ṣe kì í torí wéré òwúrò kápò púpọ̀ àṣẹ ni wọn ò dá lábàá kó gbọ̀ pa ìlọ́wọ́ mi. ìwọ náà wà tẹ́tí gbọ́ mi dáadáa àrò gidi gbà gbọ́ mi dáadáa o láti rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ torí pé tí inú lè jò ó lò bẹ́ẹ̀ ni àṣẹnu mi lèmi náà fi ń bá ọ sọ̀rọ̀ torí pé àṣẹnu ọká báyẹn ni ọká náà ní gbé àṣẹnu rẹ ni òun náà ní fi fọhùn bẹ́ẹ̀ ni kò mí ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ iná nílẹ̀ gbọ́ gbogbo tí n bá sọ lónìí ó dàṣẹ ntọ́ mú dání o ìní ó sì pípa o. ìwọ ló ni mo fẹ́ fún ègbò kí ló fi mí pè yìí. ojú ajẹnigbá fún àwọn àti ajẹnigbá òkúri bìtì. ìrọ̀kú ní jẹ́bọ̀ rẹ̀ akálájò kú. èmi lọ fi lọ èmi kì í mọ̀ bẹ́ẹ̀. Bàbá mi. bẹ́ẹ̀ ni èmi náà lọ. ilé mi o. ṣàkó. Bàbá mi. ọlọ ẹ̀yin ọlọ ó dá lójú wípé ilé rẹ tó lọ òkú báyìí lẹ́lẹ́jà ta bẹ́ẹ̀ ni ikú lọ́ọ́ kú nínú bẹ́ẹ̀ àbí ká ikú ò ní ọ̀pá wo ọ̀pá rẹ kọ́ ló mú wá fún ọ olórí ibú ni ọ̀pá rẹ ló mú wá fún ọ kì í sọ̀pá rẹ ó fẹ́ pa ọ ni ikú kan sì pẹ̀tà lójú rẹ ọmọ ìtọ́wọ́ oníkọlà kún ọ̀ lè kú. Àbíkẹ́ bàbá o bàbá o bàbá o Àbíkẹ́ Tánú. Ó yá wa. bàbá ń kọ́ Ọbẹ̀ lè. Bàbá mi. Bàbá mi o. Ẹ náà lè dè. Mọ̀ ọ́nra o. Kẹ̀kẹ́ máa rọra o. Mọ̀ ọ́nra o. Ọ̀kadì kejìlí àná. Àwẹ̀lé rèé. Àwẹ̀lé. Ẹ dákun. Èwo la tún rí gbọ́ ṣé ò sí? Ṣé ò sí? Ẹ dákun kí ni ta torí gbọ́ ṣé ò sí? gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà ẹ̀yin náà lẹ́ni bàbá gbàgbé ọ̀rọ̀ àná àmì rẹ̀ ní bá ṣe rí tó tó ṣe bí òwe níwájú ẹ̀yin àgbà àmọ́ kàn ṣe pé ẹ̀sìn tó dùn yìí pọ̀ ẹsẹ̀ mi ò bẹ́ẹ̀ ẹsẹ̀ ṣẹ̀ṣẹ̀ dànù lóòótọ́ olúwo ti kéèkù àmọ́ ká bá ní káwò ẹ kàn jọ ń ṣe ọ̀rẹ́ ni bó ṣe ọjọ́ kan àbí méjì ẹ gbà lọ́wọ́ olúwo ó sì yẹ kẹ́ ẹ ti mọ orí èèyàn tó yà ẹ ṣe wá dákun kẹ́ ẹ bá ń fi tàgbà wò ó àmọ́ kàkà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ níṣẹ̀lẹ̀ kúkú fi ikú lẹ fi dá alágara má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ọ̀pá ọmọ yín rèé. Ọ̀pá ọmọ mi rè. bẹ́ẹ̀ Ẹ̀dùn ẹ̀yìn wo Àwẹ̀lé sọ̀rọ̀ jákè mi là kó yí ọ ọkọ rẹ àrọ̀ gidigba ló ṣekú para rẹ̀ kìí ṣe mi so yọ nísìn njó sí jò àrọ̀ gidigba sẹ́mi kínní bí o bá tiẹ̀ sọ fún yẹ kó o mọ̀ èmi ti gbẹ́jà ńlá mo bọ́fá mo gbárò gidigba ńlá mo bọ̀rọ̀ èmi náà mo mewúrẹ́ dúdú mo fi bọ̀ wọn ìyá mi ẹlẹ́yẹ bẹ́ẹ̀ ni ẹ wo mi ọkọ rẹ mi ní irú gàlẹ́sì ọkọjá ara wọn bí o bá sọ fún ọba yọ lọ bóyá lọ mọ̀ ọmọ pa burúkú kan wá yìí ọ̀pá ẹ̀rẹ́ ni ọ̀fẹ́ wa fi pa lọ́mọ. lóòótọ́ olúwo lè ní tiẹ̀ lápò àmọ́ bàbá ẹ má bínú kò gba ẹnu mi ẹ kò kù díẹ̀. bíi ti bó. bẹ́ẹ̀ ti wá báyìí
ẹ dákun kí ni ẹni gbà mọ́. ẹ mà gbà mí kẹ́ ẹ àbí kẹ́ àwọn ọ̀rí nǹkan ẹ dúró sẹ́mi mo pakọ̀ rẹ ní àbọ̀kọ̀ rẹ ló para rẹ̀ ọ̀pá ẹ̀rẹ́ tó mú ààyè tó fẹ́ wá fi paná ọmọ ìyẹn ọ̀pá òun náà ló padà ló ṣe pupa níbi ìbò ọkọ rẹ ló para rẹ o kì í ṣe mi. àmọ́ ọ̀pá àjẹbẹ́ rẹ̀. ìnà ó gbé iwájú kí n wò dáadáa. ibi tí ọmọ pamọ́ sí kódà ohun tójú mi rí kò sa òkìrì ẹlẹ́dàá mi àti tìyá mi ló ní mo jáde ń bẹ̀rẹ̀ rẹ̀. àwẹ̀lé jẹ́tì inú rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kọ́ gbọ́ mi ń gbọ́ ọkọ rẹ̀ ránṣẹ́ kí ló dé tó ọkọ. n ò lè kọ́ bàbá bó bá ṣe ọmọ yín ní bẹ́lẹ́dẹ̀ rẹ̀ kò ní gbàdúrà kẹ́ ẹ̀ pasán lójú òun lójijì. ẹ wo olúwo ipò tó gbé mi sí òdà ní màá ṣe. obìnrin gidi ni ọ́ obìnrin tí sì gbọ́rọ̀ sọ́kọ rẹ̀ lẹ́nu ni ọ́ àmọ́ ọ̀nà tọkọ rẹ̀ gbégbà ló kú lọ́wọ́ bẹ́ẹ̀ ni. mo tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ bàbá. yóò yẹ ẹ àbíkẹ́ nnọwọ́ kọ gbà farabalẹ̀ o farabalẹ̀. àbíkẹ́ kí ni mú ọ. ọ̀pá mi ni. ọ̀pá rẹ̀ dà kí ni sọ́tọ̀ ń gbọ́gbọ̀n ìyá farabalẹ̀ sọ́ọ̀mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ ẹ̀dẹ́ ni. bára bàbá mi. farabalẹ̀ ọ̀pá mọ́ mi rè. ìbàjẹ́ pé ẹ ti ṣerú yìí láti lẹ̀ ṣerú nǹkan tó ṣẹlẹ̀ yìí bá ṣẹlẹ̀. bàbá ẹ̀yin náà mọ̀rọ̀ olúwo ẹ mọ̀rọ̀ rẹ̀ yìn ebe ti jọ wà kó tó di pé mi wọ́n gbé mi sílé gẹ́gẹ́ bí aya. mọ́wọ́ rẹ̀ ọ̀dìmọ̀dìmọ̀ àwòlé alára ọ̀dìmọ̀dìmọ̀ àwò òjèrò alákìjà ẹ̀bọ̀rá ńlá àbí fún gbalaja mo pè yín kẹ́ ẹ wá jẹ́ mi o ewu kọ́rẹ́ dà sígbó abilu ìbànújẹ́ àti ibi kọ́rẹ́ dà sígbó bẹ́ẹ̀ ni kó mọ̀ sí wọlé mi. tẹ́wọ́ pọ̀ bàbá rẹ̀. bàbá mi. fara rẹ balẹ̀. bàbá mi. fara rẹ balẹ̀. ẹni ló sì yà wá. kò sí ní tó ṣe àwọn ìyá mi lọ ṣiṣẹ́ lára rẹ̀ yóò gbéra sọ padà ó kárí ọ̀ya ẹ̀yin tó láyé o ẹ bá ń parí iṣẹ́ ọ̀hún bẹ́ẹ̀ ni ẹ ṣe láṣẹ parí kẹ́ ẹ ṣe láṣẹ pé. ẹ bá lè yà wá. yóò dìde ilẹ̀ àbíkẹ́ àmì ìṣọ́ tó ń sọ gbéra sọ ọ̀ dìde ńlẹ̀ ni pírí báyìí lólógójì. bàbá ẹ̀yin. kúrò mi mọ̀ ti padà bẹ́ẹ̀. olùmọ̀rẹ́. èmi ni bẹ́ẹ̀ ọmọ mi. kárí. ọmọ mi. kárí. bàbá. ẹ̀yà ti dá sókè. jáwa. bàbá mi. mo sọ fún ọ pé èmi ni oògùn ni mí gbogbo ara mi kìkì oògùn bẹ́ẹ̀ ni ó ti padà sí ọlá mi. ẹ̀yin bọ́ mi àwẹ̀lé sọ́ọ̀rì gbogbo ara mi kìkì ogun ní bí n bá ní ṣe wọ́n ṣe bí n bá ní wọ́n ní ṣe wọ́n ní ṣe náà nu wọ́n mi àbíká kí n tí n bá ṣe ń lù yìí àṣegbé ibi tẹ́sẹ̀ mi bá tẹ̀ nǹkan àtẹ̀gbé mi bẹ́ẹ̀ ni ọmọ rẹ ti padà sí ọ́nú. ṣe mi láàánú ọmọ mi ò lè mọ bàbá rẹ̀. wo kìnnìkìnnì pọ̀ lẹ́kùn kọ́ ọmọ jókòó ọmọ yọ ni. Farabalẹ̀ kọ́ gbọ́ mi dáadáa omi àwọn ìyá mi ò bọ̀ gbẹ́rù rẹ bó ti jẹ́ nù arọ gidi gba lọ para rẹ gẹ́gẹ́ bí wọn náà ti mọ̀ mo sọ fún ọjọ́ kìíní àná pé mo bọ́ tọ́jú oyún rẹ ni ọmọ rẹ ti padà sí ọlá ìwọ sì ló fà á ìwọ ló fà á ìgbà yìí láàárọ̀ tarúgbó rẹ wá sunkún oge ìbàjẹ́pọ̀ ti ṣe ń tọ́jẹ́ kọ́ ṣe ti pẹ́ ṣerú sòrò yìí ìbàṣẹ́ mi. ìṣẹ́jọ́ mi iná mọ̀rọ̀ rẹ yìí ẹ mọ̀rọ̀ olúwo ẹ wo mọ yọ o ti lóyún àníró ọ bímọ àbíyè ọ sì gbé lágbèdálẹ ọkàrẹ ẹ̀yin ìyá mi ẹ ṣé o ẹ̀yin bàbá mi o ológbòjò mo kí ọ àjàkálẹ̀ wo ara rẹ balẹ̀ àwẹ̀lé ọ ti di kútàǹtì ọkùnrin ogun ikú kan ni ó pa bẹ́ẹ̀ ni àrùn kan ni ó gbédè ẹ bá ní kó o kú ní ó gbàkú rẹ kú tó ti yọ báyìí àbíyè ló bímọ inú rẹ ọ sì gbé lágbèyè
ọ̀kárì. ó tún kún kankan o. kí ni ká mú. mo fẹ́ kẹ́ jìnnà sẹ́dẹ̀ mi. máa wọ ọmọ yìí fọkàn ẹ balẹ̀ sọ̀rọ̀ àbíkẹ́ ọmọ mi náà yóò mọ̀ dọ́dọ̀ rẹ̀ tó ti yé báyìí. ọmọ ńlá yóò dà pọ̀. ó dà yá wa ó dà o. àwẹ̀lé bọ́ọ̀ bá wo wájú èmi lọ́ọ̀rì bọ́ọ̀ bá wọ ẹ̀yìn ọ̀rì mi pẹ̀lẹ́ ọ̀kárì. ìyá wa bó bá dọjọ́ rà ń yọjú sí yín o ó dà o. abẹ́rẹ́ ilé ayé ní tá a máa ń sọnù ìgbà yìí láàárọ̀ tarúgbó wá ń sunkún òde ìbàjẹ́ ti ṣe tó yẹ kán ṣe látẹ̀yìnwá sẹ́rù tó ṣẹlẹ̀ yìí ìbá ṣẹlẹ̀ àbíkẹ́ yóò dá fún ọ ọ̀ọ́nì kú ìwọ̀n dàgbà ọ̀kárì ẹ̀ wò mí sọ irun tó ṣẹlẹ̀ ní àìkíyèsára àti àìgbọràn wọn ni àtìfọ́júdi ìwọ náà mọ̀ mí gbogbo ara mi kìkì ogun ni déèyàn kan bá lóun ọkọ̀ wọn tarú mi láyà bí ìgbà tó lù ẹ̀fọ́ wọn tẹ́ gún láyà mi wò mí ló gbẹ lórí òru èmi kì í ní ìmọ̀ wíbẹ̀ ẹ wo ọ wà ní jìnnà sọmọbìnrin yìí o mọ̀ ọmọ sọ́dọ̀ rẹ̀ nígbàkúgbà èmi ni ó sì mú sí kí n mú yọjú sí i ọ̀pá rẹ̀ ti padà sí ọmọ yìí ọ̀kárẹ̀ yà wọlé mo wọ́n fún ọmọ ní wọ́n gbọ̀pá rẹ̀ padà fún ọ yà wọlé ọ̀kárẹ̀ wọlé bá ọ̀kárẹ̀ wọlé bá ọ̀kárẹ̀. alágbára ni karama. arábìnrin abẹ́yìn ẹ̀rama ẹ má bínú o ẹ̀rama bí mo ṣe ń lọ ẹ̀mí ọlọ́run alààyè rán mi sí i. bẹ́ẹ̀ gbọ́dọ̀ yóò gbé. ẹ má bínú o ọkọ yín ṣẹ̀ṣẹ̀ kú láìpẹ́ yìí ṣé lóòótọ́ ni. bẹ́ẹ̀ ni ẹ̀ kúkú parí. ọlọ́run ẹ ṣé ọlọ́run ẹ ṣé. oyún tí ń bẹ nínú yín yìí ọmọ tí ń bẹ nínú yín ẹ̀mí ọlọ́run alààyè jẹ́ kó yé mi wípé òkú bó o ẹ ó gbogbo nǹkan mo gbà o kéèyàn mọ yọnu sọ sí fáṣe omi o òkú bó o ká mọ òyì. sẹ́rí bọ́mọ yìí ṣe máa ń ṣe tó máa ń mí nínú yín tẹ́lẹ̀ nǹkan ló ń ṣe mọ́ lásìkò tẹ́ wáyé. kì í ṣe pé wọn ò ṣàkíyèsí náà àmì mi wò pé kò tóun tí ì rẹ kódà wá tá a bẹ lórí ìyá rẹ gan ń rẹwà ámbòtì kò sáré tí ọmọ tí ń bẹ níbù ọ̀rẹ́ mi. arábìnrin kì í ṣeré rẹ̀ ní ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí o ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí lẹ́yìn ẹnujọ́ mẹ́ta yìí tó jẹ́ pé bí babaláwo òjò àwọn oníṣègùn kan wọ́n ṣiṣẹ́ ìjàmbá kan fọmọ yín tó jẹ́ pòun ló fi dá ẹ̀mí rẹ̀ légbodò. kìí ọ fẹ́ jọra wọn bákan ọ̀rẹ́ ọkọ mi kan ni ńlọrọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin òun àtọkọ mi ọgbọmọ ń lọ àmọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú ọkọ mi wọ́n sì dá padà. ẹni tá à ń sọ yìí bàbá gẹmọ lórúkọ wọn ń jẹ́. bàbá gẹmọ. bó lẹ ṣe gbàgbé bó lẹ ṣe ṣe tó fi jẹ èèyàn burúkú ni bàbá gẹmọ. ẹ wo bá a ti ń bi nínú bá a ti ń bi nínú o ọ̀rẹ́ ọkọ mi ni. ọ̀rẹ́ ọkọ yín ni. bẹ́ẹ̀ ni. arábìnrin ṣe ẹ ní ìgbàgbọ́. kódà kọ́kọ́ mi tó kú ó jẹ́ kí n mọ̀ pé ìgbàgbọ́ nínú mọ̀lẹ̀ kò sí kókó ni wọ́n ní gbàgbọ́ nínú mọ̀lẹ̀ o. irúnmọlẹ̀. nǹkan ò lè sọ ọmọ mi. irúnmọlẹ̀. bẹ́ẹ̀ni. kò sí tó kàn mí pẹ̀lú irúnmọlẹ̀ ẹni tí mo nígbàgbọ́ nù rẹ̀ ó nìkan ni mo mọ̀. mo fẹ́ kẹ́ ẹ dá ẹnìkan mọ̀ ni ẹni tí mo fẹ́ kẹ́ ẹ dá mọ̀ yìí ó nìkan ló lè ṣiṣẹ́ ìgbàlá ọkàn yín ó ní ìṣiṣẹ́ ìtúsílẹ̀ ọmọ yìí. tọmọ mi sì mọ sọ. bẹ́ẹ̀ni. tí ó mọ sọ padà. bẹ́ẹ̀ni. ẹni o sẹ́ni ó wà lágbára ju bàbá agẹmọ lọ ni. bàbá agẹmọ ẹni tí mo sọ ń parẹ́ yìí ó nìkan ló lágbára lórí ayé àti ọ̀run. ayé. bẹ́ẹ̀ni. àti lọ́run. kò sí oníṣègùn kan kò sí òòṣà kankan tó lágbára bí rẹ̀. ẹ ta wá lẹ́nu ọ̀hún. Jésù Kristi ni. Jésù Kristi.
kìí ṣe Jésù o Jésù Kristi ọmọ Ọlọ́run lórúkọ rẹ̀. kánà náà lájọ wọn Jésù kìtì ìbọ̀sọ́ ẹ dákun gbolo wa ẹ jẹ́ ń lọ mọ̀ tó bá ti jẹ́ pé bí n bá ti mọ̀ báyìí lọmọ inú mi ó mọ̀ sọ tí ó sì jí padà ojú ti bàbá gẹmọ nù àwùjọ tì. arábìnrin mò ń gbọ́ yín. ṣé ibi tẹ́ ẹ ń lọ ilé ọ̀dọ́ yín kọ́ lẹ̀ lọ. ibẹ̀ náà mò ń lọ. ilé ọ̀dọ́ yín lẹ̀ lọ. kí n wá kí. ó ti dà ṣé mo lè tẹ̀lé lọ sílé ọ̀dọ́ yín. kí ló dé. màá lè fi ṣàlàyé ẹni tó ń jẹ́ Jésù Kristi yìí kí n ṣàlàyé rẹ̀ fún lẹ́kùnrẹ́rẹ́. bá ti jẹ́ Jésù kìtì àbí kí iná ni ó bá ń jí ẹ já mọ́ lọ ọ̀nà rẹ̀. ẹni tó fojú ó nìkan ní gbà ní. a ní jẹ́ bàbá alágbèmọ. ìyá wa ẹ dákun ẹ má bínú mo fọlọ́run bẹ̀ yín ẹ má bínú sí gbogbo ohun tó ṣẹlẹ̀ ẹ dákun ẹ jọ̀ọ́ mo fọlọ́run bá bẹ̀ yín ẹ dákun ẹ ní dààmú a sì gbúrò láyọ̀ ẹsẹ̀ yín ò tó lẹ̀ ẹ dákun ẹ má bínú arákùnrin ọ̀sìdápọn bá ń bẹ ìyá wa gbogbo ohun tó ṣẹlẹ̀ ẹ dákun bá ń bẹ ìyá mi Àbíkẹ́ ìyá wa. ọ̀rí gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí bí n bá sọ fún ọ pé kì í ṣèwọ lọ wà nípò kọ́ ọmọ ní mọ́bìnú tẹ́lọ̀ nígbàgbọ́ èmi gan-an ló yẹ kí n rá bàbà kí n kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí ni káwọn máa lọ bá ń bẹ̀ ọ́. ìyá wa kò lè yí ọ bó ti sọ́kù kò sí ọ kì í ṣe eré báyìí ní lójú olódùà àtẹ̀mí àtọkọ mi kó tó lè kó jáde láyé wo wọn ò ní fẹ́ kó bínú bẹ́ẹ̀ wọn ò ní fẹ́ kó fi ojú ẹni bí wò mí. mi ní mọ̀ ní o mọ̀ bínú sórí Àbíkẹ́ àtúnyẹ́rí dààmú mọ́ èmi tí mo sọ pé èmi mo ṣe tèmi yé mi o bó ti jẹ́ rèé. ìyàwó olúwo ni olówó ti ń bọ̀. wọ́n sì mú mi bọ̀ wọ́n mọ bó ṣe rìn wọ́n. wọ́n ní ìdúró àti délé bàbá mi. ló wá ń lọ báyìí. ọ̀nà lẹ́kọ̀ọ́ ló gbàgẹ́lẹ̀ náà mọ́ ọ̀rọ̀ mọ̀ díẹ̀ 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 tí ó síwájú díẹ̀ tó mọ̀ lọ. ẹ ṣe ìyá mi mo wá ní bàbá wa ń kọ́ ọ. ìwọ náà mọ ọ̀ṣọ́ rẹ̀ àti mọ̀ jáde ọmọ kò tó wà àmọ́ àlẹ́ ní ọmọ rìn náà kò lè dájú kò sójú oyè ọba kọ́lọ́hún sàánú olúwa rẹ̀. ẹ̀sìn pé mo fẹ́ràn afẹ́rẹ́ ìlú. ẹ̀ẹ́dì náà mọ̀ kọ́ fẹ́ràn kọ́ ọmọ jáde. ìyá wa inú ọ̀tọ̀ ń bẹ̀rù ọ̀tọ̀ ẹ dákun. ọba wa rí lọ kan yìí lọ́nà jẹjẹ mọ́ síwájú díẹ̀ mọ́. ọjọ́ ọba tẹ̀sán síwájú díẹ̀ lọ fọ̀pá rẹ̀ ti òru ti gbọ̀nà mẹ́wọ̀n ti gbọ̀nà ọ̀rọ̀ máa fi kí ní kọ́ fún síwájú díẹ̀ tó bá ti gbé bàtà ẹsẹ̀ bíi 5 sí 6 bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ kọ́ tó. ẹ ṣeun ìyá wa. ǹlẹ́ o. ǹlẹ́. ẹ ṣeun ìyá mi. wọ́n jà sọ̀rọ̀ ọkọ̀ ọkẹ́gbìn. ìyá mi ṣe wọn. ǹlẹ́. ìyá wa. pẹ̀lẹ́ o. èwo wá ló ṣe ọ́. ìyá wa bí mo ti fẹ́ dìde o ẹsẹ̀ ń mú mi. ẹsẹ̀ báyìí. àmọ́ ṣorúkún báwọn kó bá délé o sọ fún bàbá rẹ. ó dáa. wọ́n bọ̀ wá ẹ ṣeun ìyá wa. nǹkan tó fi wọ̀. ẹ ó. ọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀sẹ̀ lẹ́wọ̀.
bọ́ọ̀lù mo mọ̀ pé mi gan ọmọ wọn jólúwa rẹ̀ fọ́ra rẹ̀ olùsọ láyọ̀ ìyá wa ẹgbẹ́ ọmọkọ rẹ̀ àdúgbò ọmọ sọ́pà mi. ìrà ò mọ́mọ́ bí mo fẹ́ ìyàwó ẹ̀fọ́ mọ́mọ́ bí mo fọ́ pa mi. ọwọ́ ti gànà kọ̀ wò nínú. ìyá o. wo ìrìn bẹ̀ mọ́. ìyá wa o ọ̀pá mi dá ọ̀pá mi dá bàbá mi ọ̀pá mi ìyá wa ìmọ̀ ọ̀pá mi gbó ọ̀rá kan gbó mi ọmọ pé mi gan dábàá náà. ìyá wa ọ̀pá yìí ní kejì mi ìyá wa. wo bó bá wá rí bẹ́ẹ̀ bó bá rí bẹ́ẹ̀ bàbá yóò bọ̀ wà mí. Ẹ̀wọ̀n wí bàbá mi kí tó kú lé o. Pẹ̀lú ọ̀pá mo kú lé ìyá wa. Ìrọ̀pá mi o. Lè rí èmi kan tí mo rí náà yìí rí. Dá lọ. Elédùá. Bàbá yóò bọ̀ sí mi. Ọ̀pá mi dá o. Fún mọ̀ wá mi. Ìyá wa. Ọ̀pá lásán ti á dogun. Ọ̀pá mi o. Ìkà ayé àtọ̀ ìkà lẹ́yìn. Ìkà ayé àtọ̀ ìkà lẹ́yìn. Ṣèkàṣèkà ayé ẹ lọ mọ̀ pé iṣẹ́ ibi ò ní gbé àṣesílẹ̀ o làbọ̀ wá. Ìyá wa. Ẹ bá má ti ṣe báyìí níjọ́ náà lóhun tí mò ń wọ́pá mi tètè ṣe bá jọ ń wa ní ìyá wa ẹ bá má ti ṣe báyìí. Àbí kí a jọ ń wa ni. Àbẹ́mi tí mo ṣe bẹ́ẹ̀ mo fẹ́ kó o mọ̀ pé kì í ṣe tinútinú mi. Ìyá wa. Ó mo fi ṣe ó mọ irú ọkọ tí mo fẹ́ ó mọ irú èèyàn tó jẹ́ iṣẹ́ tó rán mi òun ni mo kúkú jẹ́ iṣẹ́ tó rọ́kọ̀ mi ló jẹ́ níṣẹ́ tó ṣe pé bí mi ò bá jẹ́ ìyá àti bàbá mi wọ́n lọ sí kí ló wá ní í ṣe. Ìyá wa ẹ dákun mímọ ẹ̀yin náà. arábìnrin sẹ́rí inú mi dùn pé bí ẹ̀yin méjèèjì ṣe bẹ́ẹ̀ ṣe gbàgbọ́ yìí ẹnìkan ò bẹ̀ẹ́ ló sẹ́nìkejì mọ́ ẹ ti fààyè yín fún Jésù lọ́wọ́ àti olùgbàlà ayé. Jésù ló lè ṣe o. èyí tó sì kù mo nígbàgbọ́ wípé Ọlọ́run yanjú ẹ̀. Àmín àmín àmín. Arákùnrin Jésù Táítọ̀ ẹ dákun nígbà tí èmi àti ìyá wa tá a ti gba Jésù sí tá a ti dá Jésù mọ̀ báyìí ojú tèmi ẹ dákun ṣé ń wà ríran mọ́ báyìí ṣé báyìí ni Jésù mọ́. arábìnrin ojúlẹ̀ ń pariwo ẹ ti rí iná ẹ̀ mọ́ ni. ẹ̀yin Àbíkẹ́ ìyá mi sórí tí ò yí ọ ó ní pé ọ̀kọ̀ọ̀kan báyìí ńlá ń yọ sílẹ̀ kù sórí jẹ́wéṣù tèmi mọ́ yìí. arábìnrin sẹ́rí tá a bá fẹ́ pe Jésù kì í ṣe jẹ́wéṣù. ìtẹ́ ìpè náà mọ̀ pé Jésù òun lórúkọ rẹ̀ Jésù ọmọ aládé àlàáfíà. ẹ̀yin díẹ̀ náà ni yóò mọ̀ra. ó yé mi. ẹ̀yin bí mo ti ń sọ lọ sórí jẹ́wéṣù ní òjòjú rẹ̀ ọ̀la díẹ̀ ni bí wọn náà bá ti rí ọmọdé pọ́ ti ń ṣe fínífíní kọ́ tó wá rí ju gbogbo rẹ̀ lọ ká tó lọ́sẹ̀ kan péré ó rí náà tán pátápátá. ṣe ju gbogbo ẹ̀ lọ Jésù táwọn sọ nípa rẹ̀ pé ọba aládé àlàáfíà ni àlàáfíà ni. ó dádé ògo. sẹ́rí ẹ jẹ́ ká gbàdúrà. Àbíkẹ́. Èwọ̀ pansa òfurá pansa jáná àjà òfurá àjà jìn
onílé tí ò bá fọ̀rọ̀ lòdì kan Ekuluju kí ni tó gbé ọ ṣubú ẹdú kí ni ṣẹlẹ̀ láàrin Ekuluju kí ni gbé ọ ṣubú ẹ̀yin tó láyé ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ ǹda apanimọ̀ wà fún olókìkí òru kí ni ṣẹlẹ̀ Ekuluju ṣubú kí ni gbé ṣubú Ekuluju òòṣà ńlá abẹ́yìn jágẹjàgẹ kò yé mi kí ni dé kí ni gbé Ekuluju ṣubú. dúró kí ló ṣe wọ́. ṣé èsì pé mo ti fẹ́ máa fi iná sórí òrùlé sùn. ó ti yé jẹ́ ká gbàgbà ní orúkọ Jésù farabalẹ̀ Ọlọ́run ó dàwọ́ díẹ̀ ẹ̀jẹ̀ Jésù ó darapọ̀ mẹ́ lórúkọ Jésù. kí ni tó wá gbé ṣubú kí ni gbé ọ ṣubú. gbogbo ayé ò ní borí ẹ̀. pẹ̀lẹ́ sáré ti balẹ̀ lisi sáré ti balẹ̀. ẹ̀dùn pansa òfura pansa jáná o àjà òfura àjà jìn onílé tí òfura olè ó kó lémi sẹ́sì pé mo ti ń fi náà sóòlù sùn báyìí. ẹ jẹ́ ká gbàdúrà ta ni bẹ ní tó ti ṣe bí olúgbó ta ni bẹ lọ́tọ̀ ti ṣe bí olúọ̀dọ̀ ta lẹni náà kí ni ti ṣẹlẹ̀ láàrin ẹdùn kí ni tó ṣẹlẹ̀ kí ni gbé Ekuluju ṣubú òṣàlá o abẹ̀yìn jáganjágan òṣàlá àbí fún gbalaja kí ni gbé ọ ṣubú. ní orúkọ Jésù. ẹ̀yin tó láyé sí ìṣe pé mo ti ń finá sórí òrùlé sùn ẹ̀yin ìyá mi ẹ̀dùn kí ni gbé Ekuluju ṣubú sómi ò ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu báyìí. ẹ̀yin ìyá mi o mo sáwọlé ayé kí n lè ráyé gbé mo sáwọlẹ̀ kí n lè rí lẹ̀tẹ̀pẹ́ mo sáwọlúwẹ̀rí màgbọ́ òjò mo sáwọ ọ̀sùn sẹ̀gẹ̀sẹ̀ olóòyà ayùn àwẹ̀dẹ̀ tán kó o tó wẹ̀ mọ́ mo sáwọ iná ni mímọ̀ ń jó ká gbogbo lé ìjì ni mímọ̀ ń jà ká gbogbo lẹ̀lẹ̀ èmi mo gbẹ́jà ńlá mo bọ́ fá mo gbọ́ ọ̀dùgbà ńlá mo bọ̀rọ̀ èmi náà ni ewé ńlá ni mí ògùn ni mí. ta ló ń dẹ̀ yìí wò ta ni ń dẹ̀ yìí wò kí ni ṣẹlẹ̀ láàrin Ekuluju ṣubú ẹdúró bíi ti bò ẹ̀yin ìyá mi ẹ̀yin òòṣà ńlá gbogbo ẹ̀yin òòṣà tó tẹ̀lú ìdó kí ni ṣẹlẹ̀ láàrin kí ni ṣẹlẹ̀ sí mi sọ́gun wà tẹ̀yìn ìjà mi ni kí ni ìrú mi lójú kò yé mi. ní orúkọ Jésù kò yé mi. ọ̀dà bẹ́rù bá kọ̀ tó kọ̀ jìkà wọ́n níbi ká tó gbé ká bẹ́ẹ̀ kò yé mi. Ekuluju kí ni gbé ọ sùn. Ekuluju òòṣà ńlá abẹ ní jágájágá òòṣà ńlá abẹ fún gbalaja ẹbọra ńlá tí ń gbé láàrin ilẹ̀ ẹbọra ńlá tí ń jàkà gbogbo ilẹ̀ Ekuluju kí ni gbé ọ ṣubú bọ́ọ̀ ló ti jẹ́. ní orúkọ Jésù kí ọ̀rọ̀ kan sọ sílẹ̀ kó gba ìdáǹdè Jésù Kristi Olúwa wa. kí ló ṣe pàìtọ̀ ọ̀dà ó ti yé mi bẹ́ẹ̀rù bá kọ̀kẹ́ tó kọ̀ jìká ó tún níbi ká gbé ká. Ádámọ̀. Ádámọ̀. ẹ̀dùn Ekuluju o apálára báyìí ní sanwó-olé alára ó dìmọ̀dìmọ̀ àwọ̀ jẹ́ o
eri wowo jiwo awo agumani ekuluju ìpè jáyà ló pè mí ṣé ò sí. ṣé kò yí ọ ni. pé kí ni. pé igúnnugún ní ìjẹ́bọ̀ sálú ayé. bẹ́ẹ̀ ni. àkàlàmàgbò ní ìjẹ́bọ̀ sálú ọ̀run. bẹ́ẹ̀ náà ni òótọ́ ni. ẹ̀jẹ̀ tútù ló ń jẹ èmi ekúrúdú. mo mọ̀ bẹ́ẹ̀ láti lẹ̀ igúnnugún náà ní jẹ́bọ̀ sálú ayé àkàlàmàgbò ní jẹ́bọ̀ sálú ọ̀run ẹ̀jẹ̀ tútù ló ń jẹ ìwọ ekúrúdú mo sì fún ọ bó ti yẹ kí n fún ọ ṣé ò sí. kí ni tó dé. ajá kò sí lè jẹ fún òkété. bẹ́ẹ̀ ni ó ṣe wọ̀. èyíkéyìí tó bá dán wò yóò ya dìgbòlugi. dandan náà ni ajá tó bá tẹnu bọ fún òkété dandan ni yóò ya wèrè yóò di dìgbòlugi bẹ́ẹ̀ ni dúró ekulu dúró àwọn àṣàmọ̀sán fa ikọ̀ yé mi kí ni tí ń ṣẹlẹ̀ gangan jẹ́ mọ́. sórí pé o ti fẹ́ jẹ́ èèwọ̀. èèwọ̀ kẹ̀ ìláyé mi wò tẹ́ bá wọn jẹ èèwọ̀ bẹ́ẹ̀ ni èèwọ̀ kẹ̀ èèwọ̀ bíbó wọn ò gbọ́dọ̀ jẹ́ torí mi náà mọ̀ pé èèwọ̀ kan ò ṣeé jẹ bí èèyàn kan bá jẹ́ èèwọ̀ bẹ́ẹ̀ ni olúwa rẹ̀ ó dẹni tí ń bọ̀ bọ̀rọ̀ jẹun èmi agẹmọ òsàmúwí bẹ́ẹ̀ èèwọ̀ kẹ̀ ekulujú o ìwọ náà mọ̀ ẹyẹ kan ìjọwọ́ ẹlẹ́yẹ kan ìjẹ́lẹ̀kẹ̀ bẹ́ẹ̀ làwọn àjẹ́ kan ò gbọ́dọ̀ jẹku ọ̀bọ̀ èyíkéyìí tó bá tẹnu bọ̀ yóò dilẹ̀ ni wọn ò gbọ́dọ̀ jẹ́. ṣé kò yọ pé ìwé tó gbé sílẹ̀ agbára yìí èèwọ̀ ni. ìwé kẹ̀ léyìí. má jẹ́ o torí má jèlé ni bó o bá jẹ́ ẹnu rẹ̀ ó ṣẹ̀jẹ̀. kàṣà ìwé eléyìí májèlé bí n bá jẹ ẹnu mi ó ṣẹ̀jẹ̀.